Bo se je le ti gbo yen o fun professional video coverage iyen digital ti o je seju waiwai laye ayeye ka yeye ti ko ni gbagbe tabi atunse e je ma fo ojo na pelu awon pokulowo emergency video men ko lorun so wa nbe o Adesmark Productions beni Adesmark yato e pe Adesmark 07956 921064 So, nile loko lodo leyin odi gbogbo yin ni mo ki alabi aloyin lohun le mi je ajo npere ti ayo yaran ni mi mo ye gba gi ninu oko sekere aroye ti saboto lawojo awon oro adugo bi ti a wa yi adugo kan ni ni ikeja nje ti e le mo nkan ta mu wa fun yin loni nitori pe mo mo pe gbogbo wa eto yi eto yin eto wa mo gbede un le eto eto na ni mo gbede awon otonkulu awon agbagba awon oloye awon oba eto wa na re e mo pe odun oni gbongbon gbonu ko si meje la bara to yin ni toju ntodun lo be ni eto yi odun gbongbon gbowo nje le men nje ti e le daba wi pe alejo wo la ni fun ilo ni le daba o da o je ki na sin boya e le mo adi tu ede baba o adekunle gbede e ti n gbo bayi adi tu ede adekunle gbede o adekunle o se ba wa lolodu adi tu ede o araye adi tu ede adekunle gbede orin le gbo lenu baba yi baba wa agbalagba tan lagba agbalagba la nitori pe won ti loge ogbon be ni won fi ipile imolele atogun ati mo ti won fi kile lele yi oni awon orin tin se awon maraye lanfani baba o kin loruko yin lekun rere oruko mi ni Prince Adeyinka Adekunle omo ba Adeyinka Adekunle baba omo ilu ni yin omo bibi Abeokuta ni mi nibo ni won bi yin si ni Abeokuta ni Isale Ake Isale Ake ibe ni won ti bi baba o nigba te wa ni kekeke ileiwe wo le ko lo ileiwe St Andrew School Methodist bele Abeokuta St Andrew ni e bele ti ko nigba te pari primary ba te pari primary school bele ti lo ni o lo ko ni primary school ni kaleka primary school we melo le ka nbe je standard ni abi modern school ni standard ni gba yen standard ni standard 4 o to odun melo ngba odun 19 lati 1955 55 ni mo ti bossi primary 5 yen so due to some circumstances mo ni problem kan ti mi o le continue ti 1958 into back to school edo ni 55 ngba to di to ya to di 58 le pada ngba o le wa pari ile iwe papa mo ti pari ni 58 na ni mo kan lo se G2 la se mo lo se ngba e ri pe ton ba ni prince omo ba ni jebe loko ta ba ni princess omo ba obe ni jebe omo ba bu gangan ni omo ba Abeokuta ni mi teju osho omo ba oba teju osho teju osho awon ni baba wa gba won je oba baba wi ni sin prince Adeniyi Adekunle teju osho yes fikun lekan ohun to je pe ka fi teju osho si se won pe teju osho ni big family opo nla ni Adekunle jade lati teju osho Joseph jade Adegboyega jade orisirisi kaloku won jade awon to eni to ba bi wa gangan la nje oruko e ile eje oko apapo e se pupo baba baba o eto omo odun melo odun wo gangan ni won bi yin odun ti won bi 1942 ni won bi yin lagba Jesu baba October 10 1942 gba o le wa bere se orin kiko o mo bere se orin kiko lati 1965
1965. Yes. Ni gba te pari iwe alakobere. Yes. Eh si se kankan leyin gba te pari. Mo lo sise bread. Mo di baker. Mo free mo ro sise iṣe yen. So as long ti mo sise yen lo. So wa wo ko o ye kin ton wa announce pe won fe gba ore mi kan lo fe gba osise ni Dunlop. Dunlop. Mhm. Ni keja. I'm going to establish a factory. So So what we did, we now acquire. We want to do it. We want to do it. Mo se gore mo start e o nsise mo wa kawo de lori bayi mo ti sun lo ai so awon ore mi ke ton ba debi won ma nfi kini e sise won fi nsere jigi ti kini ba se orun te yan le sun aji ni so oyinbo wa fortuna manager kata na npo yin wo yen gba ni don lo so lo ba de o ti wo mi lara pe mo ti sun so lo ba ju kini e si eyi kini e ba so jigi bayi mo se ji bayi inu ti bi mo kan se o bayi ni Ashoyin bo ni mo gba leti. E gbe bo leti. Eh mo ro pe awon awon ore mi ta jo mi. Aba ju gba ti se mo. O te ma da mi la mo lori orin. Mo so fun pe ke ma fi kini isere. Ah kilo de eh. Ma buju e. Kini bo wa. Ebe on only that's right. That's right. That's right. I see. That's right. That's right. Over ko just office here. Mo tell you sisi. Back. Go back, go back, go back. Man continue your job. Mo sise ejo titi titi de ole. O ku de ka close. Ni manager tun wa londe ni factory lo ba pe mi lo ba ni on confirm ni letter letter kini mo ke sack him be ni ma fun ni we gbele e be ni so on the son o de fun wa atowo morgan ta fe gba ati owo ti mo ni gba won sa fun mi £18,000 ni gba na £18,000 yes ni gba yin mo lo fira guitar microphone speaker meji ati engine fun mo ni ti ati bere nu mo se bere ni mo ṣugbọn ko to di pe eyan wo pe mo fe ra jita kin ra lura sekere kin ra omele kin kerojo o e ti ma oro lori okan tele abi nigba lati odo ko gberigbe na le tin gbo ko si tele fun ta awon opolopo mi sin lo wa nse lagege tin ba nlo wo o ma hun mi pe kin se se yi o hun mi kin join won ma ni fun mi ma ni fun gba mi ma ni no gbe o ti pe so what it say we tell on balan mi lowo ma ara jita e na ma da tin le so ngba don dey strong mi lowo ba pe on voice jo lotun do si lotun do si ti o rorun lati kegbe jo sa mo le se ri won ko jo e lo ba won lo be ya won ati baba awon ko la jo nse choir ni church awon mo ko ri merin kan a jo nse a le jo ma practice orin awon ike dai ro awon ta jo wa church yen ta ta jo yen lo do ku gbere mi a ma nse practice ni odo mi so ele na ni mo te lore kan o ma mo samba lu ina ni mo lore kan to mo akuba lu ko won wa so won de ni awon to ni tesi ma wa o won a po odun wo niyan ah that is right 1966 lati se wuru yen enikan mo wa I'm going to go to the house. I'm going to go to the house.
mo ndu sekere ni ko gure man ta ngba na to ba lo se soji a de mu mi dani a se soji jo yen ise ara ise ya lo sele ngba da to gba da fun ah o ni se orin ki ko ni ma se o ni de ma lu ilu ma ko rin de ido ibo o ni ki nko se re ni mo ni mo ni aye apado si ndo yibo se gangan ti mo le ma de ilo yibo eyin mo pe pada fi jita kun ehun mi o mo so mi o te gbagbo iran yen awon sa bi sabe si se ti mi lo titi enikan wa de a lo se l'hotel kan arms in lagige nigbati ti kegbejo tan o bi ko di stop church mi o won lo ẹgbẹ́ church lẹ bá lọ ṣeré lágége ni àbí ẹgbẹ́ tí àwọn ẹgbẹ́ tí mo kó jọ làwọn náà ń lọ ṣeré bí bàbá ṣe practice l'hotel amstel hotel lágége à ń lọ ṣe bẹ́ẹ̀ ní alaalẹ́ nígbà tá a bá débẹ̀ lábọ́ ṣe lálẹ́ báyìí àwọn èèyàn wa wọ́n bá jó wọ́n bá ṣe ẹnìkan wá wá láti mú ṣe a wá ṣeré náà níjọ́ náà ah ló bá ní ẹjọ́ kí lórúkọ eléré wọn ní prince adékúnlé lórúkọ mi ó ní mo ṣe mi wá sí mú ṣe mo ní kí lóde màá wà so nba bá mi arrange kí wọ́n máa lọ pé ní mo ṣe àwọn onímọ̀ àmìkẹ́ ọ ọlọ́run tí ò tẹ́ ẹ mọ́ èyí tó yẹ ó ní wọ́n mìkẹ́ wọ́n lérè gbà ní kinní so mo bá ní kò wá bá lọ ọ wá lọ fi àbálábì èyí tí wọ́n pè ní mayflower hotel ó fi hàn mí ó ní màmá ṣe practice níbí ó ní ẹni tó wà níbẹ̀ ó ní dádì òun ni ó mi lọ báyẹn. jẹ́ ara tí o kọ ẹni yẹn mọ́ ẹni tó mú lọ sí mo ṣe. Ìṣọ̀lá ni. Ìṣọ̀lá. So Ìṣọ̀lá ni ìṣọ̀lá bàbá ìbọ̀ tó ń fúnra ẹ̀ yẹ́lò ni. So torí àwọ̀ rẹ̀ lẹ́ fi ń pè yẹ́lò. Ìmọ̀ ṣe ń pè yẹ́lò olúwọlé yẹ́lò Ìṣọ̀lá. So nígbà tí mo débẹ̀ òun náà ní interest music. So làbáyé mi ti ṣe practice à ń ṣe practice níbẹ̀ ni. So ó wá jí ó wá fún mi ní ibì kan ká máa lọ gbé ilé kan àlọ́ ń gbé bẹ̀ tóró tẹ̀yìn la ń gbé tẹ̀lẹ̀. So gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ Ọlọ́run à ń ṣe kínní yẹn wọ́n á máa ń lọ watch Ebenezer Obe bí tó bá ti ń ṣeré mo wá láìkí rí ẹ̀ gan-an ah wọ́n á lè mérí ṣe dáadáa sànni náà ń ṣe tiẹ̀ náà nígbà náà. So ni ó wá di around 58 wàá gbọ́ pé òbí fẹ́ lọ sí London. So ẹ́ńjìn kan ṣe mo dẹ̀ ní lọ́sìn pa à ń lọ rẹ́ǹtì fún un bá lọ bá ẹ́sà mo fẹ́ kí ẹ ràn mí lọ́wọ́. Ìyẹn Ebenezer Obe. Ó ti ní àwọn instrument kan. Àwọn ti dá eré ilẹ̀ síwájú tí. Àwọn ti dá mo bá wọn lérò ẹ̀ àti Sànni àti Ebenezer mo bá wọn lẹ́nu ẹ̀ ni. So wá ń lọ bá wọn ó ní wẹ̀rẹ̀. Ó bèrè ọmọ ọbẹ̀ òkúta náà ni. Ayọ̀mídé. Ayọ̀mídé. Adesmart production. Ayọ̀mídé. Àwọn ló tún gbòde. Ayọ̀mídé. Individual production. Ayọ̀mídé. Àwọn ló lè ṣe o. Ayọ̀mídé. Ìgbéyàwó ló fẹ́ ṣe. Ayọ̀mídé. Ọmọ ló fẹ́ kó o. Ayọ̀mídé. Tó bó ṣe jẹ́ ilẹ̀ ti gbọ́ yẹn o. Fún professional video coverage ìyẹn digital tí ò jẹ́ ṣẹ́jú wàìwà ìláyé ayẹyẹ káyẹyẹ tí kò ní gbàgbé tàbí àtúnṣe ẹ̀jẹ̀ máa fòó jóná pẹ̀lú àwọn pọ́kúlówó emergency video men kọlọ́run ṣọ́ wa ń bẹ́ o. Adesmart productions bẹ́ẹ̀ ni Adesmart yàtọ̀ ẹ pé Adesmart 07956-921-064. Ayọ̀mídé. Ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò àmọ̀gbèdé mọ̀gbèdé lètò ètò ní mọ̀gbèdé nítorí pé kò sírú kan láwùjọ òkúta bẹ́ẹ̀ ni kò sírú yọ̀ láwùjọ àwọn ìpẹ́ ká sọ nípa ètò ara tó làmìlaka tó ń ṣe ìgbélárugẹ orin yorùbá orin àwa yorùbá àti àwọn àṣà àtiṣe wa mú oṣù bàràbàǹdẹ̀ kẹgbẹ́ fún ètò kan ètò yín ètò wa ètò mọ̀gbèdé ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí pẹ̀lú bàbá wa prince adeniyi adekunle bàbá ẹlẹ́ báwọn òbe king sunny ade ẹlẹ́ báwọn bàbá wa ní ẹni wọ́n wá fẹ́ lọ sílùú òyìnbó ẹ wá lọ báwọn kí náà wà wọ. Mọ́tò fẹ́ lọ London nígbà náà mo wá lọ bá wọn ti kàn help mi fún instrument táwọn ń lò ń gbà yẹn pé ẹkú máa ra mí ìbọ̀ ní London wọ́n ní wẹ̀ wọ́n ní kòkòrò wọ́n ní àwọn ohun táwọn lè ṣe nígbà tán dẹ̀ máa lọ wọ́n fún mi ní ẹ́ńjìn kan
won se le ikun ti mo lo enu mi dun so time now they won ni setback won si ti fun visa won wa lo mo ko lo mo ko lo mo ko se ko se won ni o ma da o ti di ko won da gan ni visa won e tun lo kini oga eh won to lo lo ma se won ko bu fortunately o se keji won approve gbo visa won won lo so eje re ti wa lodo mi ngba ti won lo ton kini ma se o ye ki se po fun baba yi ye mo fe lo mo fi lo se first record mi first record yin obi le se fun obi ni mo se fun se won ti ni le se record ngba na ni ile se loruko ti won oruko ni mo ti ni deka ni mo fe se kini yen si awon deka o gba mi won ni tori pe style ti mo nlo obi na ni so won ni awon de record e kon na work as bill so we kin lo ba mu ti o o se da studio le ni yen motmoxin ah o ye da kini le ngba won ni tin ba lo ba agba mi tori pe ko ti ni juju mo de lo ba o ba ni kin ba won lo sodo baba aladura ajo de be ye gbadura fun mi o sa so fun yen pe o lo record mi ma make e pe a ma go ke gan de ma lo si ilu oba mo ran ti first ko gbere gbe wi eh mo lo da ko buru so awa lo se record e sa so first record rogbodi ati lo si London ebenisa ko si bi to kiki o kan de ewu ina ki pa odi ebenisa ku ori re so a se record e order side ti a koko se fun ni yen first record ni ko se fun e yo to iseju melo ngba se iseju meta ni iseju meta so order side ni oluwa wo lo pe mi mo faaye mi fun o ma se je kaaye mi o ba je o aye mi o dowo re o baba mi mo baba won ile ko o e da ko e to ba ntun ko ke kokorin le daada to awon yan gbadun ile oluwa iwo lo pe mi mo ti faaye mi fun o ma se je kaaye mi o ba je o aye mi o dowo re o baba mi mo nitori pe bi mo lowo ma fi yin oluwa olupese iwo lo ba to da mi bi mo lowo ma fi yin olugbala dunmi dunmi ninu ye o gba wa e se baba ngba te se awo awo nta ka ma puro ibe ni olodun ti gbe ogo didi olodun gbe ogo didi ijo ti o be ri jade ijo ti o be ti London de gangan ijo ni motmo Kazim je n do release record eya won wa mo pe emi ni mo se a ro pe o be record to gbe bo lati London release ni ai won to ton ja ni shop mo fe lo si odo kini won le won gba mi danu ni awon to awon to fe raja e be lo odo e mo la e mo la motmo sin ko le pe be e mo la ibuku risu lo nje ngba ko ti di motmo sin so awon to ran pe boni wo tin bo wo mo para wa wa ati wa mi lati aro wo fe fe se lo ba kini a o si aro pe yin na fe wa ra fe ra record record ni ya lo afi ko si le gba te wa se yen tan eh ade won wa laarin eyin ati Kazim ni gba na so ngba ta se yen ti obede on na tan gbo record na on na dun won on tun fun mi ni instrument ati microphone won fi kun won fi kun to ti wa lodo yin eh ngba ton lo mo yen se won gba yi tan fun yin pada o ti won gba o won ade ti so lo be won gba won na ti yonda won na ti yonda fun mi so lati gba yen awon na de help ti won ba ni ere bi meji ti won ba ni le se meji tan an ni kan lo ba prince a lo se so bi olorun ti gbe ogo ti de ni an ta de we si se odun ten wi ma to odun wo bayi ah first record first record dem at to about about 38 years if you more than that odun meji ti logoji baba si ni tonto ni awon oloyi atawon ojo won ti fo opolo baba si ni tonto ni ka le mo yeye odun to re baba o yes nigba te wa se yun ta record elekeji borun yen se waye ah se mo pe ngba lati wa lodo emola Kazim so ade be si se record report ina sile en se baba ade mi wa laarin eyin mejeji bene won tin set o yin fun won o fe todun yin o ti o so ade mba ere ani yan lo olodun de ngba fun wa so ma baba lasiko kan
awuyewuye kan gba aye oro igbalu kan gbe eyin ati prince eyin ati commander we awo wa laarin ko da e ma korin bra yin iru yi te ko laarin kan bayi wi pe eh era military te fi bigba te yan so ku oro ti yan right mi oro e ba yin ja at all awon awon eyan so pe ja aye lo ndaja le aye ni won ndaja le abe nja lo to ba awon keke so ni oje olorun ase yen pelu commander ojari ngba ti o si won ni ja a o ja o ṣugbọn won ni ekun ni bakun wa ohun to sele ni won ni orin ni siwaju ote ohun to sele ni pe nigbati to wa di gbati modeling accident odun wo ni 1971 February 25 1975 fat accident ni Bolade lo jodi ni so awon eyan meji won kunu ofan si mo won e bulletin bo mo ko ni mo se mo n lo si agege mo n gbe awon fans mi lo won lo wa ni banu so ta tin sere won o ba wa nbe ojo oje ka sere won wa ba mi le pe prince ati debe a e de wa sere e ta mo ti wa nbe ni si mo le ma binu ojo e na ni won de wa ni odo mi won duro ojo de ti be si o tin ro je ki n fi moto igbe won de ile o titi adesiti ton jamba ni deyin ku gbe won de agege iyen ki nte ja ke oje ki nje ka lo ba lo ya ba de wa won lo soja yen ewe je la npe o gbe moto ti e wa o gbe moto si bi awon fans awon fans ni soja ni lieutenant ewe je so mo ba gbe moto ti e kokoro ti e wa lowo mi o ki mi emi na ki o gba akoro mi na gba akoro ti e la ba jo n sire lo so ngba ta wa di city ba bo sinu moto ti e o na bo sinu moto ti mi o ni fi ku ja ka ma ki ja ka ma lo sai ge o ni awon ya pelu bojo se ro yen na bojo se ro yen so ba loya o bu sinu ta fe se la ba tule so mo ti sai koja e mo ti lo si waju ya ya Adebolade iri ponu o ku la pelu mo olu e o gba mi soju rin lowo to kai so gari bi ere yen se po to so awon meji won ku Sunday nibe bi yan lo da Bolade won gbe yin lo so suju Ibobi ewe je yen lo fi moto temi gangan lo a fi ko emi ati awon to wa nu moto awon to wa nu oko ko lo sinu kini si Ibobi so oro mi yen temi a wa conscious gan je pe àwọn dókítà wọn ní kọ́mọ́ àìtí fọ́kàn yìí mìíràn nítorí lóko àwọn tí bí ẹnà ń treat pé àwọn sì ń wọ́n sì ń so lọ́rọ̀ kan ṣá ọlọ́run gbà kó so from there àwọn ọ̀tọ̀ mi àwọn sọdá àwọn méjì ní wọn kú so ọlọ́run forí jí wọn àbí o so nígbà tí wọn lè treat condition mi ẹ̀tọ́ ni wọn bá fly mi lọ sí London pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà yẹn 1971 torí mo ti wà ní gbogbo yẹn fún 9 months láti February ti di kò sí ìyípadà náà wà bọ́tẹ̀ kò dàbí bí ìgbà tí èèyàn ti ní mẹ́ńtà sí ẹ̀ ti wálé ni tí n bá ẹ̀sùn yóò dàgbà gbẹ́lẹ́ wá olóhùn yẹn ẹ̀ẹ́dẹ̀ wá wò mí ẹ máa burú o ẹ ṣe èèyàn lẹ́yìn tó dẹ̀ ti wá ó ti wá lánàá ó ti lè wà láàárọ̀ kẹtùnú ìrọ̀lẹ́ àti máa máa jà ni so ẹ ti gbìn lọ sí London gbìn lọ sí London ọlọ́run dẹ̀ gbà kó so níbẹ̀ nígbà tí mo gbádùn tán láwọn ti ọ̀hún prince àfẹ́kù wá ṣeré fáwọn ní ṣọ́ọ̀chì wọn tí wọ́n ń ṣe àbíkúrò mo lọ bá wọn kọrin inú wọn dùn pé bàbá yìí ti wà ọ́ra yìí bá ti ṣe treatment mo ṣe máa wá play wọn ní 1972 ni first trip ta máa lọ náà ni first trip tẹ́kọ̀ lọ London 72 ló wáyé May ni ṣé ọ̀pọ̀ time wọn ni summer ṣe eré lè rí ṣe sí di September so but time ta máa ń lọ ni. Lákójọpọ̀ ó tó àwọn mélòó tẹ́ ẹ ti ṣe báyìí. Tá a máa rogbo yà máa lọ sí nǹkan bíi at least 1-2-30. Mo fẹ́ràn ilé tí ọ̀rọ̀ kan nù yìí tá a ti kọ́kọ́ ń bá bọ̀ nígbà tí ẹ ní àfi ní 1971 tí ẹ fi mọ́tò kó àwọn fáǹsì yín
hotel accident nitori mo bere pe nje nkan kan pa yin po tori inu orin yin te ko te ko aye reti eleya o lebi e ba nkan e ko na e ko fun mi eh eh won reti eleya bo le fi toluwa se aye reti eleya bo le fi toluwa si o araye o e ma re da pin o omo araye e ma re da pin won reti eleya o araye reti eleya bo le fi toluwa si. So am I pe awon igiri kan no kan un en to ba ni baje ti wa le un a ko nga wan du me kan kro to kan ahere lo ma kan yo lo ko kan kro to ko ro gulo ma kan yi mo le kan kro to kan kro to awa lo ma re yo ta wa o la ye nbi mo wi o baba o eh fe so ni aya fi 71 e mo ko ni 9 lo je nigba ti mo wa lo hospital nigba ti mo accident yen aye nka ru mo pe ah obe ni tori bo ti ni life obe oni life obe o fe overtake obe ni eri obe lo se lo fi accident lo fi se ki lo se bua sa o ira ko de zin to jo eyin gbagbo pe olorun ni a mu olorun ni ki se pe eyin n to lo n ba eh se mo pe iwe mo so yi pe bi oluwa ba ko le na awon tin ko won ko lasan ni bibeli so olorun o ba so eh awon tin so won ko atemi se atolugbe asan ni atending gbe nu atending tin so awa ta wa loni ta wa laye loni ki sagbara wa be ni ka baba ohun oluwa ni iwe mo so pe iwe kan ni bo lori igi ko ma won nipa so nipa be yi ko sin to se to olorun o bo lo se fe ko ri na ni so yen na se so pe ah ohun pelu obe na ni ohun pelu kini no ewo tale nte mo o ti orin ni saju ote tale wa leku orin mo eh mi o leku ri mo ko se ju ara ipa ah mi o le mo anybody e kan continue to nse ni pe sere awon musician orin to ma ba yemi to ma ba yin wi orin to ma ran yin lowo to ma rin mi lowo te ba wa le percent o lota be ni eh so mo ro pe te iro record ba jade ah koda opolopo kalugo kan wa saturday ba wi kini ni mba ehe so ba ti ro pe on saburu ni ko ma farako ehe e to gba o le goke mo o le se kon tolorun de ran lowo agbe record yen si o bere bere kan mo ni e se to record melo a lo ti to 30 ewo le feran junu re ah ko si ti mo feran awon ti mo feran junu na ni eh aye reti eleya track kan ni awodin fo fere London special e ko London special fun mi. Ayomide, Ayomide, Smart Production, Ayomide, I want to go there, Ayomide, Individual Production, Ayomide, I want to le show, Ayomide, Ife ya wo lo fashion, Ayomide, Omo lo fe ko, Ayomide. So, bo se je le ti gbo yen o. Fun professional video coverage iyen digital ti o je seju waiwai laye ayeye kayeye ti ko ni gbagbe tabi atunse eje ma fo ojona pelu awon pokulowo emergency video men kolorun so wa nbe o Adesmark Productions beni Adesmark yato e pe Adesmark 07956 921 064. Oluwa mi iwo ni mo gbekele gbadura mi edumare wa salabo mi Oluwa mi iwo ni mo gbekele baba gbadura mi edumare wa salabo mi other side eba mi Jesu Kristi o omo Olorun emi ma tun sope eh leyin accident na ni eba mi leyin accident le se 72 no yes 1972 London ngba te de lati London won toju yin London gan ah o koda e fe yawo bo nbe na ah dandan ni e fe yawo nbe e mo o ka mi ri na mo ma gba wala ke yon ko en konista o fe yawo e ti fe yawo sile nle ke to lo tele ayawo anle e fe ti le mo fe to fe ti London e mu to kun bo to kun bo ne e kan ma binu ki ma ma binu o e to kun bo la won je abi be mo awon mejeji na na sabi amo fun yo be e fe to yawo men o ti o nilo le fe awon meji na ni awon wa lo kan de wa nbi mo sugbon sa baba o ye mi pe awon titanu tun ni o tun mo eh won po
awon na fe di yawo yin le ma olayo o se se eyin le mo olayo awo kan so mo ruko ni o je ki elu e pe ko ma ko won jo bi kini to baba nigba te ti wa n ba bo yen lawon asiko kan agba won yen mo ngba to tun da lasiko ya tun bere si gbo to se kilo ba ta fi gbo mo lasiko kan asiko en to se ni pe mo tsin tabala fe se le ko ani ka ni suru oni ka ma ro se ara wa ani ka ni suru ti record to nta ka je ko ta die daada si so ka to gbe mi jade leyin igba ti e ti se awon record kan siwaju siwaju yen to de de asiko kan ti agbo ise ki le wa pada si ten se abe sise mi mo se nsin nigba na se mo gbo ta asiko kan a n gbo ariwo yi lo igba to ya o tun gbalẹ die ki le nse ni se ngba yen mi ise mi music na ni mo nse adefu se printing ise pe ka tewe oke ki ka ti e gbagboro lenu ijo meta ka kiri ti gbogbo eyan n wi kọlọrun o ṣanu baba ẹgbọ kí ló sọrọ ọrọ ó ṣe kò kín ẹrù yìí tí wọn fi lọ yín bó ló ṣe jẹ baba. ṣeré àwa ènìyàn kì í fẹ́ ìròyìn rere kò ń wó èèyàn rí láti máa kó jáde bí ò ṣe ìròyìn burúkú ìyẹn kò lè jẹ́ àkọ́kọ́ nígbà tó bẹ lọ ngbà kan wọ́n lè ṣẹ́jú náà ní kí ló gbé ó gbé o n kò yẹ wọ́n tún lọ wọ́n ní ó gbé lùkú dì mí ṣọ́ mi nígbà tí sàn yìí náà yìí ṣá wọn ló ya wèrè so nígbà tó dẹ̀ yẹ tí mo lọ sí london amẹ́ríkà wọ́n ní cocaine ló gbé lọ nígbà sí àwọn ọkùnrin lọ́wọ́ kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé wọ́n ní life j pàápàá náà fi sí bàbá ni mo rí yìí o bàbá ni mo ń bá tọrọ ilẹ̀ ń wò yìí o wọn mú bàbá o àpò lọ̀rọ̀ ẹ ṣe wá jẹ́ bàbá rántí wọn pamọ́ ni tí ìjọ ni ọlọ́mọ sọ wá ń bẹ̀. ohun tó wà ń bẹ̀ ni pé tó bá ń ṣàánú máa ṣàánú ẹni bá ń ṣe kàkó múra sí àjọ ń lọ sí abroad ni a prince wọ ni ṣéwọ̀n pé èèyàn ogbó ló mẹ́kun ẹni mi ò lẹ́kun yóò mọ̀ àjọ wa nù kí ni asọ̀kalẹ̀ nù plane ẹ̀yìn gbé báàgì mẹ́ta dání ẹyọ kan mú fàdá ó ti mọ̀ mi ọ̀rẹ́ mi jẹ́ kí n help ẹ ní báàgì mo dẹ̀ help ẹ so láì mọ̀ yí pé olùdẹ́gun ní bẹ́ẹ̀ n ò mọ tó ń pè ní cocaine mi ò mọ tó ń pè ní heroin n ò tiẹ̀ fojú rí so nígbà tá a dé ọ̀hún àṣé wọ́n ti fi ọ̀rẹ́ mi sínú pàkúté. ìyẹn ni tó lẹrù. wọ́n ti mú torí nù báàgì yìí ti ń bẹ lọ́rẹ̀ wọ́n tó bá ń bẹ̀ náà. àwọn iṣẹ́ ohun tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún mi gíní ni so ti ẹ̀nà ń bá tù lọ́wọ́ kò dẹ̀ sọ fún wọn pé báàgì nǹkan tó wà lọ́wọ́ ọ̀rẹ́ ohun tó ràn án lọ́wọ́ ibi tí èmi kọ́ mo ní báàgì o mo ràn án ni kí n lọ wá ohun tó ń wá mo dẹ̀ pèpè kò sẹ́ni tó dáhùn so unfortunately wọ́n ṣí báàgì wọ́n rí ẹrù ńbẹ̀ so wọ́n bá sọ pé èmi mo gbé so ohun tí ó fi ntọ́lọ́ fi kó mi yọ ni pé nígbà tí mo tán ara rẹ̀ sí mi tán wọ́n mú mi wọ́n ṣe wí ẹ wọ́n mi tó pẹ́ sí unfortunately nígbà tó máa ṣe mọ́tì lóṣù mẹ́fà nínú lọ́dọ̀ wọn bẹ̀ nínú ìtìmọ́lé wọn títí jọ́ ndọ́ máa dájọ́ ni ọ̀gbẹ́ni yẹn ó wá sí court. ìyẹn ọ̀gbẹ́ni tó lẹ́rù wọ́n gbé wa ni àbí ó ti bọ́ nínú wàhálà tó wà ni. kò tí òun náà ó sì ń sáàfù kiri lọ ọ ajẹ́ court the same court ni. wọ́n mú ẹ̀yìn lọ pọ̀jù náà mú náà lọ mi ìmọ̀ ibi tó wà ló ń bá dé kábíyèsí ló bá rí so mi tẹ́ wọn kó wà nínú court pẹ̀lú anjọ́nà bí mo ṣe mi ò mọ̀ nípa kínní ṣe gbàṣàwọ̀. ẹ̀yin ò rí ṣùgbọ́n mi ò rí mi wọ́n ní kí ni evidence mo wẹ̀ ẹni tó ní mi mọ̀ wíwà about wọn nínú ohun tá a bá bá lọ́wọ́ èèyàn. ẹni tá a bá bá pa lọ́wọ́ ẹ̀ ló ya apá yẹn kù. so ni man ẹ bá lọ sọ objection. ìyẹn ohun gangan fún rẹ ẹni tó ní. ó mà jẹ́ ni ọlọ́run o. ló bá ní kàn án ó ní arákùnrin kò mọ ẹnì sí nípa kínní ó lòun lò ní bàjẹ́ ó ràn òun ni wọn ló ràn ẹ ní báàgì ṣé ó mọ̀ pé kìnní oní kò mọ nǹkan kan tó wà nínú báàgì yẹn ó ló hẹ̀pù òun ni ó lóun ti ń wọ́nà láti rí i láti lè fòyọ́ kan máa. kọ́ má bàa kó má ju ẹni ẹlẹ́ni má jìyà ìṣẹ̀ tí kò mọ̀ dí. ni adájọ́ bá ló bá kò sóhun kí ìṣẹ̀lẹ̀ máa padà wá ní another 2 weeks fortunately adé kìnní wọ́n tún béèrè
lowo ogbeni yen na wa so on wa tu gbogbo bag yen on gbogbo gbogbo document wo nbe ko si to bi aruko mi gbogbo n to wa ninu e ko si to bi aruko mi ID card mi mo fi han won gbogbo n ti wa nu bag temi e ko kale mo ko kale o ko yin ni gbogbo e gbogbo mi gbogbo e to wa nu kin attachment mi ati gbogbo bibele mi nkan kan awon record mo se wu e won ko won ko gbogbo e kale ise ti ri on lo ni bag lo to Ọlọrun se koyin yo ni ya lajo se disajan accident on ba tun award mi ni $10,000 $10,000 ko to edo $10,000 en gba yan ma lo si bi $500,000 na je bi gba $500,000 abẹ ku yiyo Ọlọrun Oluwa lo ni sele mo ami o Jesu baba nigba ti e n korin yi awon odomokunrin meje kan be nigba na won ti di baba ni sin o tin ba ko won lodomokunrin o ko won lami la ka won ba yin te eran bi ti o ko won sashina fita sashina fita and be ko ni won je ngba yen o kini ni sashina sina adekunle sina adewale sina adewale so ni won je ngba yen odun melo na lo lodo yin ati pe kina ba yin se ngba na amba e sino lo nba mi tajita so Adewale nba mi kon sino ti wa lodo mi before sino ti wa lodo mi as far as back 1971 bo le ti pade o mo wa a lo se nibi kan lo lo force ara e wole won lu njo yen e ma lu omo dada ni je mo foro mo ikere ni to ba ni babu ni mo ngbe baba yin o de baba mi nle online interest in music omo ri lo kawe to ba kawe to olohun lo school ni mo ro won lo school so mo wa ni kilometer lo mo ji tata to den ta on try dey dey ngba to extend de pe wa so fun on boy so won le junu mi yo mo baba yi mo ye ma gba sodo mo se ma nse ni awon ti mo won lo awon ro kun le mi ti mo boy o tun mo gba ile sodo ton ba ni mo ji gbe ngba si na se mo ji egbe oni ara o ni baba won ni mi o le mi baba won odun melo ni won lo ni odo yin ti pe won lo dadu kan to dadu won ti lo bi odun lati 70 72 73 74 76 odun ma odun ma ni won lo won lo nbo se won ja kuro lodo yin ni abi won yase won yase mi e sadua won se freedom won da won lo de gbadura fun because o dun mi tori pe sina so to ba ma lo o wa so fun mi mo won o so no o dun bi pe sina lo o fe ba won lo ngba na ngba ti won ni won fe da ti won sile eni kan ti ra ni se fun mo ti dupe pe e o disappoint ni mi o lere ko le je bishop contract mo de pe o gba draft won pe olohun a si yin lo eyin na fi sori re nbe mo de dupe lowo olohun won de mi ke ati dayo kujo re awon meta ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ wà lọ́dọ̀ yín gbà náà ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ti dolórin ní ìsinyìí o wọ́n ti lójú mi lọ́wọ́ pa ẹ̀yin náà ń ṣèyàn yẹpẹrẹ ẹ̀yin lẹ́ ń wo bẹ́ẹ̀ gbogbo ayé mọ̀ polówó ni yín nítorí pé ẹni tí ó bá ní ọpọlọ tí làákàyè orin bẹ́ẹ̀ tí ó yẹ pé tá a bá jù ú lẹ̀ báyìí ẹ mọ̀ pé ìṣúra tó pamọ́ ò ní ẹni tó bá ní ẹ̀bùn ta ba ti na sita to dori oja olowo nu nje ngba te ni eko rin kan ni gba ti baba nlo si London ti won America tun pada lo mo te ko nje mo ko le dowo mi o mo sugbon pada dowo ke mi le gba o de fun instrument ni baba ke de wa wo ni isin yi to tun ku ni orin to seku nu nje mo ye to e mo ye to le pa ah Oluwa nikan lo mo Oluwa nikan lo mo e ma so pe lowo ẹni tó bá ti ní ẹ olówó olówó níyàn ọlọ́lá ni bẹ́ẹ̀ sì ni ẹ ò ní tòṣì láéláé tí wọ́n bàbá bí a bá lọ bí a bá bọ̀ wá wò wípé orin ní gbogbo ògbà lásìkò ẹ ṣeré ìta mọ́ o ń ṣeré ìta báyìí náà ah ìṣílẹ̀ ni o ó jẹ́ ẹ̀kọ́ mọ́ ni o ẹ fẹ́ ṣe báàzẹ ni o ẹ fẹ́ sìnkú arúgbó ni o gbogbo ẹ̀ ni mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí bàbá ǹjẹ́ ti ṣe rẹ́kọ̀dù tuntun mi ó wà lọ́nà ewo le se gbeyin to kankan si to si esi mo se gbeyin to kankan si to si ni gospel music ni e ti ku nla na juju e fe ro ko to o fe bo si e fe ma fi orin jesu logo e fe ko si baba wa commander bini so bini abi
Odolo no iwo ma pada si church wo den lo ibu kini ni the word bible church mo wa pe the word bible church college ti ma josin tele we are cc niyan kini mo wa se tele kerubian serap kerubian serap ah alaso mo se wa tun da alaso ara ah se mo yi pe ti eyan ba bere nkan te eyan ba yi ti ri imole a ro pe bi to n wa yi ona ni sugbon ti olon ba ton imole sinu okan yin wa ni ah Jesus yato kari aye Jesus ti nbe ni kerubu na ni won yato seri n to fi ri be ni pe Jesus no si se be ko yato nigbati mo ki Olorun ko de mi baba wa si JB Kumoluyi Dr. JB Kumoluyi Olorun de mi won si amen on se iwasu ni soji kan mo wa nbe ni Oborode won wa su yen orisirisi ton yan nu paper nu bibeli lorisirisi mi o gbori lenu kindness mi o gbori ela na ijosin fun ni eja fi tore sin le bi mo se di si si ni yen me se di si si ni eh true about our JB Kumoluyi gospel te wa ko e mo orin yen mo fe ke ko mu akagbo se orin gospel eh when I'm coming to thy presence I'm so happy when I'm coming to thy presence I'm so glad in thy presence there is power holy ghost surround me in thy presence anointing break the yoke hallelujah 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 baba awon eyan ni mo gbe le ko ebo le ko e ko ni yoha nbe eh ya fi yen bere yen le bi bere bi ka e wole si odo Jesu emi ma o se mo ba wa ni amen to ope lo pupo lowo baba wa prince Adeyinka Adekunle er pe ati jo nse iforo wero lati kan aku pipe te pe yen ku jije te je wa agba yin adale o isu omo ajina fun yin je ise nse yin o ni baje o aye yin to nu iko si ni kan alakoba koba ko ni ko ti e ba yin o adun fun ju bayi lo to alabi aloyin lo ni mo nje ajo npere ite ayo yaran ti yagba ki loko sekara royin ti se akoto lawujo awon oro wi kan sokan pe kan kokan kokan lorin a ogulu nto oro ti bale tu yagba egba eh eto megbede leto mo gbede leto eto na ni mo gbede lati le se Ade Smart Productions apade ara wa layo Fun professional video coverage iyen digital ti o je seju wa iwa ilaye ayeye ka yeye ti ko ni gbagbe tabi atunse e je ma fo ojo na pelu awon poku lowo emergency video men kolorun so wa nbe o Ade Smart Productions beni Ade Smart yato e pe Ade Smart 07956921064 ho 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 ayomide hey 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 ayomide Ade Smart Productions ayomide awon lo Emani wi emile wi dola emani so o ma le so di tomorrow mo gbede o baba rere mo wi mo gbede o baba rere Fun professional video coverage iyen digital ti o je seju wa iwa ilaye ayeye ka yeye ti ko ni gbagbe tabi atunse e je ma fo ojo na pelu awon poku lowo emergency video men kolorun so wa nbe o Ade Smart Productions beni Ade Smart yato e pe Ade Smart 07956921064 ho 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 ayomide hey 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 ayomide Ade Smart Productions ayomide awon lo tun